tuntun láyé mi Jésù, ṣohun tuntun láyé mi Jésù, lójú àrò nípìn, ṣohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ bàbá, mo lé mo bá mo tún gbà á padà. Gbogbo tẹ̀jí lọ́nà ayé mi kò ṣeré rárá. Mo lé mo bá mo tún gbà á padà, mo gba gbogbo ẹ̀ padà. Gbogbo tẹ̀jí lọ́nà ayé mi mo gbà padà. Mo lé mo bá mo tún gbà á padà. Àníṣe ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Mo lé mo bá mo tún gbà á padà. Mo wọlé alágbára, gbogbo ẹ̀yin ìkà tẹ̀jí mi lé, ẹ̀yin olè ajínigbé, gbogbo èrè mi tó wà lọ́wọ́ yẹn mo gbà padà, kì í ṣeré rárá. Mo lé mo bá mo tún gbà á padà. Mo dẹ̀ lé mo bá mo tún gbà á padà o. Àníṣe ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi. Mo gbà á o, ọ̀rọ̀ eré kọ́. Àníṣe mo gbà á o, ọ̀rọ̀ eré kọ́. Orere gbogbo tí Sátánì gbà lọ́wọ́ mi, mo gbà á o, mo gbà á padà. Sọ bẹ́ẹ̀. Mo gbà á o, ọ̀rọ̀ eré kọ́. Àní mo gbà á o, ọ̀rọ̀ eré kọ́. Orere gbogbo tí Sátánì gbà lọ́wọ́ mi o, mo gbà á o, mo gbà á padà. Mo gbà á o, mo gbà á padà. Mo gbà á o, mo gbà á padà o. Mo fagilé lórúkọ Jésù onítàlẹ́yìn tó wí ìgbà tí Ọlọ́run wí. Kí ló ti kọ nínú ìmọ̀lẹ̀ òkú nípa ayé mi àti ẹ̀? Kí ni nǹkan burúkú tó ti sọ kó máa ṣẹlẹ̀ sí wa? Kò ní ṣẹlẹ̀. Ó máa lọ ṣẹlẹ̀ sí àwọn tó fẹ́ kó ṣẹlẹ̀ sí wa ní sọpá mi. Gbogbo ẹni tó ro kúrò mi, ó máa gbà kú mi kú ni. Gbogbo ẹni tó ro kúrò ẹ̀, ó máa gbà kú ẹ̀. Gbogbo ẹni tó fẹ́ kọ́kọ́ wá kú, àwọn lọ́kọ wọn máa kú. Gbogbo ẹni tó fẹ́ kọ́mọ wá kú, àwọn lọ́mọ wọn máa kú. Gbogbo ẹni tó fẹ́ kí ìgbéyàwó á dàrú, àwọn ìgbéyàwó máa dàrú. Gbogbo ẹni tó fẹ́ kí ilé wa jó nílé wọn máa jó. Gbogbo ẹni tó fẹ́ kí èmi àti ẹ̀ ṣàìsàn, wọn ló máa ṣàìsàn. Gbogbo ẹni tó fẹ́ ká kú kò jìjà, wọn ló máa kú lójijì. Gbogbo ẹni tó fẹ́ ká pàdánù iṣẹ́ wa, wọn ló máa pàdánù iṣẹ́ wọn. Gbogbo ohun búburú tí wọ́n ti kọ nínú ìmùlẹ̀ kùkù sí ayé mi àti ẹ̀, mo fagilé ṣe báyìí, mo fagilé pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Bẹ́ẹ̀ ó ní ẹgbìmọ̀pọ̀ yóò dá sẹ́sọ̀ lọ́nà kò ní dúró. Ó ní fún ìdí èyí ọmọ Ọlọ́run ṣe farahàn láti pàṣẹ ìṣòro. Gbogbo iṣẹ́ àṣeparí iṣẹ́ ìmùlẹ̀ òkùnkùn lórí ayé mi àti ẹ̀, mo bàjẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Mo fagilé, máa fagilé lórúkọ Jésù. Máa ṣe báyìí. Ó fagilé lórúkọ Jésù. Mo dẹ̀ fagilé lórúkọ Jésù. Gbogbo àkọsílẹ̀ Sátánì láyé mi, ṣẹ̀rùbà wọn Olúwa já wọn láàyà. Ta ló ń dí kòkò mọ́ mi àti ẹ̀? Olúwa máa fà wọ́n ya ni. Kí ni wọ́n ìyá Júdà máa fà wọ́n ya sọ́pá mi. Ṣẹ̀rùbà wọn Olúwa já wọn láàyà o. Ṣẹ̀rùbà wọn já wọn láàyà o. Àníṣe gbogbo ogun tó ń halẹ̀ láyé mi o, dí wọn lẹ́nu, bàbá ká wọn lẹ́yìn. Olúwa yọ eyín wọn dànù. Dí wọn lẹ́nu, bàbá ká wọn lẹ́yìn. Gbogbo kìnìún ayé tó ń halẹ̀ mọ́ mi, bá mi mú so, bá mi mú so, bá mi mú so, bá mi mú so, bá mi mú so. Ìrọ̀lẹ́ ọ̀tá ń pa o, èké lọ̀tá ń ṣe. Ìrọ̀lẹ́ fi pa. Ìrọ̀lẹ́ fi pa o, ètè lọ̀tá ń ṣe. Èmi kọ́ ló ní ìbànújẹ́ o, ìrọ̀lẹ́ ọ̀tá ń pa. Sọ bẹ́ẹ̀. Ìrọ̀lẹ́ ọ̀tá ń pa o, èké lọ̀tá ń ṣe. Ìrọ̀lẹ́ fi pa, èké lẹ̀ fi ṣe. Èmi kọ́ ló ní ìbànújẹ́ o, ìrọ̀lẹ́ fi ń pa. Ìrọ̀lẹ́ ọ̀tá ń pa o lórí ayé mi àti ẹ̀, ìrọ̀lẹ́ ọ̀tá ń ṣe. Ìrọ̀lẹ́ ọ̀tá ń pa o, èké lọ̀tá ń ṣe. Èmi kọ́ ló ní ìbànújẹ́ o, ìrọ̀lẹ́ ọ̀tá ń pa. Bẹ́ẹ̀ ni, èmi àti ẹ̀ ò ní mọ̀ ìbànújẹ́. Gbogbo àkọsílẹ̀ ibi lórí ayé mi àti ẹ̀, ayé ìdálé àwọn tó ṣètò ibi yẹn, mo yí ìdálé wọn lórí. Olúwa máa ṣe mi àti ẹ̀ lórí ara ọ̀tọ̀ nínú ọdún yìí, nínú oṣù yìí. Bí oṣù tí ń parí, gbogbo eré tó kù mi ó máa tẹ̀ mí àti ẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Olúwa mo máa wá nǹkan pàtàkì o. Bàbá Ọlọ́run mo máa wá nǹkan pàtàkì lọ sọ́fẹ́ nìkan pàtàkì o. Kó wá ṣe mí lóore pàtàkì o. Olúwa ṣe mí lóore. Aṣọre kárí ayé. Aláṣepé. Olúwa ṣe tèmi láṣepé. Ṣe mí lóore bàbá. Oore tí kò ṣe é fi pamọ́. Ó ní mò ń béèrè fún ẹ lọ́wọ́ rẹ Olúwa. Oore tí yóò pariwo ara rẹ̀ fúnra rẹ̀ tó máa announce pé mo ti dé o, mo wà nú ayé Tóyìn. Olúwa ṣe mí lóore. Bàbá ẹ lọ sọ fún àwọn tó fẹ́ mú mi gòkè. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ mú mi gòkè bàbá wípé àkókò ti tó láti fà mí sókè o. Ṣe mí lóore, ṣe mí lóore bàbá. Ṣe mí lóore, ṣe mí lóore. Oore ńlá, oore pàtàkì, oore ńlá, oore àtàtà tí ó yọ̀tá mi lẹ́nu. Olúwa ṣe mí lóore. Ṣe tèmi là á ṣe pé ní oṣù Olúwa. Ṣe tèmi là á ṣe yè kára ilé mi kí wọ́n bá mi gbé Jésù yìí ga. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ táyé mi yóò fi dára. Olúwa kó ṣe tó parí. Jẹ́ ó ṣẹlẹ̀ o bàbá. Jẹ́ ó ṣẹlẹ̀ o. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ táyé mi yóò fi dára o bàbá. Jẹ́ ó ṣẹlẹ̀ o. Jẹ́ ó ṣẹlẹ̀ o. Ìṣẹ̀lẹ̀ tó máa mú kí ayé mi àti ẹ kó yí padà sí rere. Ó máa ṣẹlẹ̀ sí wa kí oṣù tó parí lórúkọ Jésù. Àmín.